Àjàgùn ńlá ni ọ́, Jésù bàbá àgbà. Àjàgùn ńlá ni ọ́, ẹ dìde bí ológun. Ogun ayé yìí lè láàjò gbogbo rí mi. Bàbá àgbà, àjàgùn ńlá ni ọ́. Àjàgùn má fi tìbọ́ ṣe, àjàgùn ṣẹ́gun má fi tìbọ́ ṣe. Bàbá àgbà, àjàgùn ńlá ni ọ́, ẹ dìde bí ológun. Ogun ayé yìí lè láàlejò, kò gbọ́dọ̀ borí mi o. Mo mọ̀ pé tún lè ṣe. Agbára yín jù bẹ́ẹ̀ lọ, Jésù, ẹ lè ṣe nínú ayé mi. Gbogbo nǹkan tí mò ń kà nínú Bíbélì, ẹ lè tún ṣe nínú ayé mi, wá ṣe. Bẹ́ẹ̀ ni. Mo mọ̀ pé tún lè ṣe. Agbára yín jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ayérayé o. Ọlọ́run jẹ́ Jèhófà. Mo mọ̀ pé tún lè ṣe o. Agbára yín jù bẹ́ẹ̀ lọ. Èmi ò dáùtù agbára rẹ, bàbá àgbà. Mi ò dáùtù agbára rẹ, Olúwa, mo ní ìgboyà nínú ẹ wípé wàá sọ̀rọ̀ mi dayọ̀ kọ́dún tó parí. Olúwa, jẹ́wọ́ bó ti tó lórí ọ̀rọ̀ mi, fàjùlọ hàn ta lórí ọ̀rọ̀ mi. Èmi ò dáùtù agbára rẹ, bàbá àgbà. Mi ò dáùtù agbára rẹ, bàbá. Agbára rẹ wà síbẹ̀, ìjọba rẹ wà síbẹ̀. Èmi ò dáùtù agbára rẹ, bàbá. Mo mọ̀ pa lágbára ni Jésù mi, gbogbo ayé ẹ gbọ́ o. Èmi ń sin Jésù tó lè ṣe ohun gbogbo nù gbogbo. Ó dẹ̀ máa sọ̀rọ̀ mi dayọ̀ kọ́dún tó parí. Ìwọ ńkọ́, ṣé o nígbàgbọ́? Mo mọ̀ pa lágbára ni Jésù mi. Ó lágbára láti ṣètò ayé mi àti ètò ayé tiẹ̀ náà. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀. Mo mọ̀ pa lágbára ni Jésù mi. Ayọ̀ ń bẹ fún wa o, fún mi àti ẹ. A máa láyọ̀ lórí ọ̀rọ̀ ayé wa. Ọlọ́run máa pa mi àti ẹ lérè ayọ̀ kọ́dún tó parí. Ayọ̀ ń bẹ fún wa o, akọ́lé ròyìn nísinsìnyí. Àṣírí ayọ̀ ń bẹnu Jésù, ní kíkún o, ní kíkún ayọ̀ ní tiwa o. Ayọ̀ ń bẹ lọ́dọ̀ bàbá, hallelujah. Ayọ̀ ń bẹ lọ́dọ̀ bàbá o, hallelujah. Ayọ̀ ń bẹ lọ́dọ̀ bàbá o, ṣùgbọ́n àwa àyànfẹ́ la ní o. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ó máa fi adùn sí ayé mi àti ẹ kọ́dún tó parí. Á mú gbogbo tí ṣe ìkorò, á mú kúrò. Gbogbo àròkàn àfòpin sí, gbogbo ohun tá a ti ń béèrè látọdún pípẹ́, látọjọ́ pípẹ́, níwọ̀nba ọjọ́ díẹ̀ tó kù kọ́dún yìí parí, Ọlọ́run máa ṣe fèmí àti ẹ̀. Ó máa mú kí ìgbà ọ̀tun kó wá sínú ayé mi àti ẹ̀. A máa láyọ̀ lórí ilẹ̀ alààyè. A máa borí gbogbo àwọn ọ̀tá wa. A máa fi ìṣòro ayé wa ṣètọ́pá. Gbogbo ogun ayé wa ó máa di ṣíṣẹ́ wọlẹ̀. Ọ̀nà ẹ̀mí àti ẹ̀ máa là sí rere. Gbogbo tó ṣe tiwa, Ọlọ́run máa ṣe láṣẹ pé ìbùkún òpin ọdún, Olúwa máa yálò wá. Ó máa dára fún èmi àti ẹ̀ lórí ilẹ̀ alààyè. Ọ̀tá fẹ́ ọ̀tá kọ̀. Ohun gbogbo tí ó yẹ ká ní láyé a máa ní. Ohun gbogbo tí ó yẹ ká dà tọkọtọmọ a máa dà. Ibi gbogbo gíga láyé tó yẹ ká dé a máa débẹ̀. Ìṣerere gbogbo á jẹ́ tèmi àti rẹ lójú ọjọ́ lórúkọ Jésù. Àmín.